A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì. Ófínì àti Fíníásì wọ́n kú láìtó ọjọ́ nítorí ayé burúkú tí wọ́n jẹ ní tẹ́ḿpìlì. Yes or no? Ìwé Sámúẹ́lì kìíní chapter 4 verse 11. Mo kéde ẹ̀ gbogbo ìwà Ófínì àti Fíníásì tó ń bẹ lọ́wọ́ ìwọ tí o ráyè sàmì yìí. Kí òórùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀ ẹ̀mí máa fi náà gbà á lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti inú ìwé ìrètí Jésù tí a tọwọ́ Lúùkù kọ orí 13 ẹsẹ̀ 30 rẹ̀. Sì wò àwọn ẹni ẹ̀yìn ń bẹ tí yóò di ẹni wájú, àwọn ẹni wájú ń bẹ tí yóò di ẹni ẹ̀yìn. I'm reading from the Gospel of Jesus Christ according to St. Luke chapter 13 verse 30. That says, and there are those that at last which shall become first, and there are those that will be first that will become last. Ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń ṣèrànṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni wájú bá ń di ẹni ẹ̀yìn. Series kejì, series 2 ni ṣèrànṣẹ́ kan báyìí. From this verse is why we have been teaching ourselves in this word of prayer message of Másọkúnmọ́ on the theme that says when the first are now becoming the last. Case study wa náà sì ni àwọn Israelite nígbà tí a ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ nínú ìwé ìjáde lọ Exodus orí 22 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 14 rẹ̀. Now our case study is still the Israelites. We are going to learn from it from the book of Exodus chapter 32 from verse 1 to verse 14. Ìwé Aláwòye sọ pé bílẹ̀ bá ń yọ ara wájú èrò ẹ̀yìn wọ́n á máa fiyèsí ni o. Àwọn ọmọ Ísírẹ́lì ṣe ní case study wa ọ̀dọ̀ wọn láti bẹ̀rẹ̀ ní ìjẹjọ tí a bẹ̀rẹ̀ sí ìrìnsẹ̀ tuntun yìí. Àìkú òǹbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí àkọ́kọ́ tí kọ́ ni he that sent me Ọlọ́run Másọkúnmọ́ àmọ́ kò tẹ́nikẹ́ni ò mọ̀ bó ṣe rán mi bó ṣe kọ́ mi ni mo láti jíṣẹ́. Now, know this for sure, our case study still remains the Israelites where we started even last week when we started this message. And then we are going to continue there according to how I've been led by he that has sent me, which is God of Másọkúnmọ́, and we are going to continue from there. Kí ẹni wájú wa ẹ̀yìn èmi àwa àwọn ká má bàa padà di ẹni ẹ̀yìn ló ṣe rán mi o. Níjẹjọ́ la kọ́ ní ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ti fi ṣe rán mi tí mo jíṣẹ́ pé bí ẹni wájú bá ti ń di ẹni ẹ̀yìn Jésù ló máa pẹ́ lójú orú wọn. Underline ìdáhùn àdúrà, èsì àdúrà, ìmúṣẹ ìlérí, ìmúṣẹ májẹ̀mú, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ló máa pẹ́ lójú ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀. Àmì nìyẹn pé ẹni wájú ti ń di ẹni ẹ̀yìn going gan ló dẹ̀. Now, so that you and I that have become first will not become last. And that is why God has sent him to you. And we started last week by saying that for those people that they have Jesus to be so late, and that is why you see some those that are being weary. The example that the prayer has not been answered, the promise has not been fulfilled, or the covenant is not being enjoyed, and they are being tired and they are being really concerning it. Then such people, they have been going. Ní ọ̀sẹ̀ yìí, sẹ́rẹ̀sì kejìlá wa yìí, àmọ́ Exodus orí 22 ẹsẹ̀ 1 náà la ṣì wà nínú iṣẹ́ ìrìnsẹ̀ tí jẹjọ́. Ohun tí mo sọ bẹ́ẹ̀ ni pé a lọ sí ẹsẹ̀ kejì. Ṣùgbọ́n ẹni tí ó rán mi níṣẹ́, ẹni tá òkọ́ tí kọ́ ni sọ pé dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ kì í ṣe pé a kánjú ká farabalẹ̀ jíṣẹ́ Ọlọ́run. Chapter 32 verse 1 Exodus yìí omi tó fi hàn pé bẹ́ẹ̀ ni wájú bá ti ń di ẹni ẹ̀yìn tí àwọn Israẹli jẹ́ àpẹẹrẹ pàtàkì tó yẹ pé a fi ń kẹ́kọ̀ọ́ látara wọn yìí ni pé onítàn máa rí ìríkòrí bí àwọn ọmọ Israẹli ṣe rí pé Mósè pẹ́ kó tó sọ̀kalẹ̀ ní orí òkè tí Ọlọ́run ní kí Mósè ti wá bá wọn pàdé. Now you can see it was within my intention to even start from verse 2, but God has even directed me to still continue with that verse 1. And this is our case study here. And another thing that can not but happen to somebody that the first is becoming the last is that he will continue to see strange things, many things that is not expected to see. He will behold all those things. English àmì sọ pé where you have determines what to see and who sees you. Mósè tó jẹ́ adarí àwọn ọmọ Israẹli ní sáà yìí kì í ṣe àwọn adarí anùmádàrò tó yẹ pé wọ́n lọ wọ́n dágbére. Wọ́n mọ ibi tí Mósè lọ Mount Sinai axis ní àwọn Israẹli wà. Àmọ́ ibi tí Mósè wà mẹ́ orí òkè Sinai náà ló wà níwájú Ọlọ́run àtọlọ́run láti gba òfin fún ìrìn àjò ayé wọn látàrí pé ẹ̀rìn báyìí ẹ má ṣe lè dùsìrè dóńtìrè o. Ó yẹ kán wá rí Mósè lójú ẹ̀ pẹ̀lú ojú ẹ̀mí kájẹ̀ ni wọ́n rí físíkàlì lójúkojúmọ́ ṣùgbọ́n wọ́n rí mọ́ nítorí pé ẹni wájú wọn ti ń di ẹni ẹ̀yìn ló jẹ́ kán wá rí ìríkúrì nípa Mósè. Now you can see here now that despite the fact that Moses was their leader here, and as their leader, they know that it's not the pattern of leader we just do without informing them or telling them what has happened. They were still at the axis of Mount Sinai, and it was God that directed of Moses that he should come and meet him so that he can collect laws that will guide them through their journeys. So even if had they been
they have not been the type that they will continue to see things or many things that they're not supposed to see. Why is it that even they cannot see Moses, even physically, spiritually, they're supposed to know that at least he was with God? bí wọn bá tiẹ̀ rí Mósè lójúkojú physically ó yẹ kán rí ìwà láàyè Ọlọ́run àti ìfarahàn Ọlọ́run pé níbi tí a wà yìí we can feel the presence of God. Ṣùgbọ́n wọn ò rí yẹn mọ́. Kí ló dé? Kí nìdí abáyédé Port Harcourt tó wà fi rí yẹn mọ́ náà ni pé ẹni iwájú àwọn Israelite ó ti ń di ẹni ẹ̀yìn. Kò sólúwa ẹ̀ tó bá ti jẹ́ pé ẹni iwájú ni. Tí ìsọtẹ́lẹ̀ Jésù ní Luke 13:30 bá ti ń ṣe mọ́ra tó ti ń ríran tó da tẹ́lẹ̀ á padà máa ríran burúkú ìran bàbá ẹni o. Ẹni iwájú ló ń dẹni ló fà. Now you can see here that even of a truth that if Moses cannot be seen physically as at that time, they're supposed to know that at least where they were, they can feel the presence of God, which means that God was with them as at that time. So they should not appear to have even perceived anything concerning their leader, concerning Moses, that whom God has sent. Kí èèyàn máa sùn sílé Ọlọ́run orí òkè àdúrà ṣọ́ọ̀ṣì orúkọ yóò kó máa jẹ́ àbí kéèyàn máa sùn orí pẹpẹ Olódùmarè pé pẹpẹ yìí ó mímọ́ ni o ibẹ̀ ni ayẹyẹ sọ́tọ̀ fún Ọlọ́run o kó máa sùn bẹ̀ kò túmọ̀ sí pé ó ń tàn wò ní lálàkàlà àbí pé kò ní rírìkúrì pàápàá tó bá jẹ́ kan nú àwọn ọkùnrin àti àwọn obìnrin tí ẹni iwájú wọn ti ń di ẹni ẹ̀yìn kódà lórí òkè yẹn àti ní ṣọ́ọ̀ṣì ọ̀hún pẹ̀lú tó wà á jẹ òkèlè kínní mọ̀sẹ̀ 1 mọ̀sẹ̀ 2 mọ̀sẹ̀ 3 mọ̀sẹ̀ 4 mọ̀sẹ̀ 5 mọ̀sẹ̀ 6 ìkejìlá ní àríjẹ́ ti mọ̀sẹ̀ 7 in Jesus name lẹ́yìn tó jẹ òkèlè 6 nínú òkèlè 7 ní tó fà náà ni pé ẹni iwájú dẹ ní ẹ̀yìn ní. You can see that someone is even sleeping in the church, or somebody is going from one mountain to the mountain, or somebody have even decided to even be at the altar. Maybe the person will continue to sleep there. That does not mean that fellow should not have a bad dream. It all depends. So when somebody is even sleeping at the altar and you see him even taking or eating in the dream, the first Moses, the second, the third, he might even be rejecting the 7th one. What of the 4th to 6th that he has even taken? So for somebody that will be able to see what he's not supposed to see or what has been seen before, it is because the first is becoming the last. Olórí, adarí, ọ̀gá ẹ̀ tó rí tó dá bí tí ìkókéré mọ́ nípa ìmọ̀ báyìí tẹ́lẹ̀ orí tẹ́lẹ̀ o ṣùgbọ́n nísìnyí orí wọn ṣé kìí ṣe pé ẹni iwájú ẹ ti ń di ẹni ẹ̀yìn ló jẹ́ kó láǹfààní àti rí tó dá nípa ọ̀gá ẹ adarí ẹ olórí ẹ ó yàtọ̀ sí àwọn Ísírẹ́lì ìgbàanì ṣé bí Mósè ní adarí ní ọ̀gá wọn olórí wọn rí tó dá nípa ìtẹ́lẹ̀ wọn ló kó wọn jáde olófèsì Fáráò nísìnyí náà wàá rí tó dá nípa ẹ̀ wọ́n rí ìkúrú nípa pé àtẹ̀tí kú ni ẹwọ́ ọ̀gbẹ́ni Árónì dá òrìṣà fáwọn táwọn káwọn máa sìn. Now you can see here. Now if you are somebody who is your boss or who is your leader or somebody who you have been following and is one that has been directing you and you have been seeing something that is good, you are perceived and you know that there are some things that are good concerning that your boss, that your leader. Now it's now got to a stage where that you did not even see anything that is good in that fellow. You did not see anything that is good. So you continue to see anything again that is bad concerning that way. And you know, like the Israelites of old. English teacher mi sọ pé a person who does not see anything good in others, the real problem lies with him. Ẹni tí ò bá rí ní tó dá nípa ẹnìkejì ẹ̀ bí tí kò kéré mọ́ òun tàn níṣòro ẹ̀jẹ̀ wa sọ̀rọ̀ ìṣàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ oníṣẹ́ Ọlọ́run clergy minister of God aṣojú Olódùmarè àwọn bàbá wa nínú Olúwa àwọn màmá wa nínú Olúwa àti àwọn tó jẹ́ ordinary Christian ẹ̀yin ní Israẹli táwọn mi sí tí ẹ̀ padà rí ní tó dá nípa ẹnìkejì yín ó rí ní tó dá nípa ọkọ ẹ̀ ó rí ní tó dá nípa aya nípa ọmọ ẹ̀ ọmọ ò rí ní tó dá nípa òbí ẹ̀ mọ́ aya ò rí ní tó dá nípa ọkọ ẹ̀ mọ́ tí èyí ṣe pé àmì pé ẹni iwájú ti ń padà di ẹni ẹ̀yìn ni. Now know this for sure. Maybe you have not even said anything that is good, even in that your husband, in that your wife, and it has not been like that before. You have not seen anything that is good in that your leader. You have not seen anything in that your boss again. Is it not a sign that even that your force, it will now becoming the last? Yàtọ̀ sí ìríkúrí nípa bóyá ẹnìkejì ẹni ọkọ ẹni aya ọmọ ẹni àbí ọ̀gá ẹni adarí ẹni nípasẹ̀ pé ẹni wájú ń dẹni ẹ̀yìn ibi tó wá burú jáìn bí àṣà obìnrin mi sí náà ni pé onítọ̀hún gbá máa rí ìríkúrí sáyé ara ẹ̀ ẹ̀rọ kéèyàn burú jáìn gidi ni ẹni tí yẹ kó rìnà tó dapọ̀ ríran ọ̀run bo onítọ̀hún ẹni wájú ẹ̀ kò ní ríran ọ̀run mọ́ tẹ́lẹ̀ ló ríran ọ̀run níbi tó ń lọ bóun fẹ́ débẹ̀ ló ń gbẹbẹ̀ ń gbẹ́ ló ń sáré ló ń ṣiṣẹ́ tọ̀ ṣùgbọ́n nísìnyí kò ní ríran ọ̀run mọ́ ìran olówó kù ìran ayé yìí. Now you can see maybe even that fellow is the one that have been seeing something that is going. You know where you are going and you have been seeing the vision, you have been seeing the dream there. But now you have been perceiving, you have been zealous in getting to that place. But lo and behold, now you are not even seeing all this thing again. You are even continuing to perceive everything again, even to the extent that it is even the dream of this world. You are continuing to dream. You are not seeing even the heavenly dream again. Then your first is becoming the last. Bí ẹni iwájú bá ti ń di ẹni ẹ̀yìn ìran nípa ayé ara ẹ̀ kì í ṣe kókó rìnà ayé tèmi o ayé ara ẹ̀ bóyá ó ń da ó mú yes
àbò ń bàjẹ́ tó mú no either small letter no àbí capital letter no méjèèjì ò dá no nínú oúnjẹ o kábíyèsí ọlọ́ kò ní lè mọ́ra ṣùgbọ́n bí ò bá ti dẹni ẹ̀yìn ó fúnra ẹ̀ náà ló máa rí aríyá rẹ̀ pé ayé ò lọ́wájú o ó dà fojú kan lọ́wọ́ yìí o agbègbè sẹ̀tẹ̀ gbogbo lórí ẹ̀. Now you can see, even if it is so own, and that is one that is most pity of it. Even when such fellow cannot even dream concerning himself, he's not saying anything that is good concerning himself again, so that he'll be able to take the right step. But if such thing does not happen, then which means that the first is becoming the last. So that because if somebody has been able to see himself in that condition, then he'll be able to take the right step. Ìkẹta, ìran ìpè àbí iṣẹ́ tí a gbé lé onípè lọ́wọ́, oníṣẹ́ Olúwa lọ́wọ́, tí ẹni iwájú bá ti ń di ẹni ẹ̀yìn kò ní ríran, kò ní rí ní tó dáa, kò tiẹ̀ ní rí mọ́ ìran nípa ìpè àti iṣẹ́ tá a gbé lọ́wọ́ àti ayé ara ẹ̀. Irú wọn lẹ máa dámọ̀ torí pé wọ́n máa lo dáúlà ṣé bó ṣe wù wọ́n bí ẹni pé wọn ò lẹ́nìkan tí wọ́n á jábọ̀ fún níkẹyìn torí pé wọn ẹni tó bá ríran ìpè iṣẹ́ tá a gbé lọ́wọ́ ó mọ̀ pé wọ́n máa pe òun ló máa dúró tó máa jábọ̀ tó máa jíyìn àwọn ò ní ṣe nonsense. Now you can see there are some people that have been they are even described their calling. They did not even accept the calling again. They are not doing anything concerning their calling and division concerning their calling and where they are going. You see, that is why you will see them, they be doing what they like. Instead of them to even wait and know that of a truth, they are going to give even account on somebody that has even called them and somebody that give them even so ministry. But they will not. You will know that the first has become the last. English tàbí sọ pé steps taken are the proof of your faith. Kábíyèsí ọlọ. Ìran ó máa ń ti ẹni tó bá níran ni. Tẹ́ bá wo àyíká yìí dà, ẹ̀yin èmi àwọn tó ń gbọ́rọ̀ yìí. Tẹ́ bá jẹ́ ẹni tó níran gidi, ìran yẹn lá máa tì yín. Àwọn èèyàn kí á kí ní ìwọ̀n ìran ló máa ti oníran nìṣó. Òun ló fi jẹ́ pé àwọn tí wọ́n ìdí ẹni ẹ̀yìn tó jẹ́ níwájú ni wọ́n kábíyèsí ọlọ́run. Àwọn pa ìran àti ayé ara wọn mọ́ lábẹ́ ohun tí wọ́n rí kí ẹni wájú wọn má bàa di ẹni ẹ̀yìn. Now you can see vision used to push even the visionaire. Because that vision that you have seen, you will continue to push yourself to get to that place. Even people will continue to wonder, you continue to wonder what is happening, but it is you that have that vision, you know that of a truth, this is where you are going, because you'll be working towards it. But if it's a situation that you have even believed to all such a thing, you are not having the vision of such thing, no dream of such thing again, then that force, your force, is becoming the last. Ẹni wájú tó ti di ẹni ẹ̀yìn bí àwọn Ísírẹ́lì ni a ṣe bó ṣe wù ní o kò ríran mọ́ṣẹ́ ìdínkù ìlókù ṣùgbọ́n wọn tí ò di ẹni ẹ̀yìn tó di ipò wájú yẹn mú wọ́n ríran oníwọ̀n fi ní ṣe compromise kẹ̀ ṣe tí wọn ò bá lè mú kìí kẹ̀ ṣe tí a di pé ẹ̀rọ wọn níṣẹ́ o n tó fà ni pé wọ́n sì ń ríran tó yẹ kán rí. Now for those people that are in the force and they will not only leave that force, they will not want to become last. You will see them, they will still continue to work towards even the vision that they have. They will continue to work towards it. They will not allow them, they will not compromise. They will not allow anything even to draw them back. They will face that vision and they will make sure that they achieve it. Ìwé aláwí sọ pé afọ́jú tó ń yan ará ilé ẹ̀ lódì àfojú gbá ògiri pẹ́ o àrà ògìdìgbà tó ń bómi ṣọ̀tá yóò fara yé pẹ̀ kọlọ́jọ́ tó dé. Kábíyèsí ọlọ́run gbogbo èyí tí ará mi tí tó ń gbọ́ mi báyìí láti má padà di ẹni ẹ̀yìn láti dúró nípò ẹni wájú yóò kù díẹ̀ káàtó àbí oríra ẹ ohun tó máa ṣe náà pẹ́ kó lè padà sí ọ̀dọ̀ olùkórè tó jẹ́ kó ń padà bọ̀ wá láti dá sí ọ̀rọ̀ ẹ̀ kó lè mú un bọ̀ sípò. Now, know this for sure. For as many people that you know that of a truth, even that your force is now becoming blast. Don't you know it's just very easy. Just go back to that one that will even restore you back. So that when you get back to him, he will direct you. Then it will be easy for you to now reach that we are going to restore you. Kí a tó lọ, wọ́n ti gbé orin àti àdúrà dé, àmọ́ tí wọ́n sọ rèé ká tó bọ̀ kéde bẹ̀ pé padà sí ọ̀dọ̀ ẹni náà tó ní gbà. Kì í ṣe pé yóò gbà yàn láàbọ̀ o, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín o, ara ṣágbá ni àbẹ́pẹ́, èpè ní. Bọ́lọ́run bá ṣe nú ẹ̀ ta ló fẹ́ parí ẹ̀ ṣé aláṣeyọwọ́ aláṣetì ní Ọlọ́run ni rárá o nígbà tí mo ka Báíbù dé Psalm 138 kábíyèsí Ọlọ́run ìwé orin Dáfídì orí ìkejìdínlógóje ẹsẹ̀ ó ní Olúwa yóò ṣe ohun tí ṣe tèmi ní àṣepé Fílípì 1:6 olóhùn kan ìṣá dá mi lójú pé ẹni tí ó bẹ̀rẹ̀ ṣe inú yín ó ní yóò ṣe àṣepé ẹ̀ tí aláṣeyọrí ní Ọlọ́run òun ló lè gba lágbàtàn padà sí ọ̀dọ̀ ẹ̀ báyìí bí a ti fẹ́ lọ kọrin báyìí fẹ́ lọ gbàdúrà ẹni wáyé tó ti ń dẹni ẹ̀yìn òun kàn lè rí pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ìrànlọ́wọ́ ẹ̀ tó gbèrè fún tó pray fún ó padà sí ipò wáyé tó dìbẹ̀ mú. Just make sure if your first are becoming the last, just make sure that you go back to that person that have called you. Go back to that Lord. He's the Savior, he's the deliverer, he's the one that will even save you. And he doesn't just deliver in pieces, he will just deliver you totally. And he will save you in full, totally. He will save you full so that he'll be able to restore you back. You will get to that help, you will see that help, you will see that victory, and everything will work back to normal. Ẹ fetí sí ìkéde yìí, má
Masokumo Word and Prayer Conference 2025 tí National Headquarters wọn wà ní 10B Masokumo Street Mainland Phase 2 Ògìjò Ogun State. Fi tayọ̀tayọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ youth àti gbogbo ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tó ń retí ìmúṣẹ àlàyé pẹ̀lú gbogbo ẹni tí kò tí sọ ìrètí nù síbi ìpàdé àpérò gbogbogbò ọ̀rọ̀ Ọlọ́run ọlọ́dọọdún Annual National Conference níbi tí ìdánilẹ́kọ̀ọ́ ìbéèrè àti àdúrà ọlọ́jọ́ kan ti máa wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025 nínú ọgbà ìgbàlejò tó ń ti gbọ̀ngàn ayẹyẹ Tungba FM tó wà ní Tungba Close ọ̀nà Fọ́kọ́ Estate Ìtàlùwò Ìkòròdú bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀ ọ̀fẹ́ ní ìforúkọsílẹ̀ registration is free ẹni ọdún 17 17 years old ni Joseph nígbà tí Ọlọ́run fi ọlá ògo ẹ̀ hàn tó ṣe lẹ́ni 30 ọdún 30 years ẹ̀yin tí ẹ fẹ́ mọ ẹ̀bùn tí ẹni láyé nǹkan mẹ́jọ wà tó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́bùn kí ẹ̀bùn tí o ní lè wáyé fún ìwọ náà níbi gíga bákan náà ni nǹkan mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ gbáradì fún gẹ́gẹ́ bí alálà àtẹni tó lẹ́bùn gbìyànjú láti wà níbi àpéjọ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí for seat reservation tàbí ìwádìí nọ́mbà yìí ní kẹ́ WhatsApp 08056055062 08056055062 WhatsApp only ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní títí ayé Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. Jésù ọ̀rọ̀ rẹ̀ yé, ó sì tọ́ ṣiṣẹ́ wá. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀ mọ́lẹ̀. Kò táàyè bá wà jẹ́ apariwo orúkọ Jésù Let's gbàgbọ́ call the àdúrà. name of Jesus to pray. Olúwa Lord, kí n má bàa rí ìríkúrí tí Kí n má àwọn Let bàa us rí proceed to see the vain things like this Jẹ́mi seller. má bàa rí ìríkúrí bíi ti àwọn tìṣáájú I will Ísírẹ́lì. not be Kí n má able bàa to rí see vain ìríkúrí things bíi like ti the àwọn Israelites Ọwọ́ of kan God. ìríran mi ti ẹ̀mí àti ti Touch ayé. my spiritual and Fọwọ́ physical rẹ̀ kan, life. fọwọ́ rẹ̀ kan. Ìríran mi ti ayé Touch my àti ti physical ẹ̀mí. eyes and touch my spiritual Fọwọ́ eye. kan, Touch fọwọ́ my kan, eye, fọwọ́ touch my kan. Kí n spiritual má bàa eye, rí touch my ìrírí physical eye, àti touch kí n má my bàa rí spiritual eye. ìdájẹ́mọ́ ti So that God be saved from Agbára vain kan láì things. sí ìyàtọ̀ pẹ̀lú ààrẹ. Amen. Jígì ìríran mi tó ń wò bàìbàì. Even my glass that is living Jígì in the ìríran mi tó ń wò rakọrakọ. Jígì even my glass that is Bóyá living in this tẹ̀jẹ̀rẹ̀ world. wẹ̀, Ó yá tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀, tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀, tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀. tẹ̀jẹ̀rẹ̀ Ó lè wẹ̀, ríran tẹ̀jẹ̀rẹ̀ kedere. wẹ̀, ríran kedere. Ó lè Wash rí it. tó Ó lè rí tó yẹ kó rí kedere. Jígì ìríran mi Jígì to see ìríran clearly. mi. bàìbàì. Tó My wọ spiritual bàìbàì. glass that Àkókò is bàbá also kan. visible. Tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀, Olúwa ò tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀, fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀, tẹ̀jẹ̀rẹ̀ wẹ̀. fẹ̀jẹ̀rẹ̀ Láti wẹ̀, sinú fẹ̀jẹ̀rẹ̀ ọkọ̀ wẹ̀, rẹ̀. láti sin lọ, ó lè rí lọ Wash it. kedere. Wash it. Lórúkọ Jésù lórí pẹ̀lú wa. Amen. Gbogbo ìbòjú àti àgọ̀ Gbogbo All ìbòjú the àti veil. àgọ̀. tí ò jẹ́ kí n rí ìwà láàyè That Yóò is Ọlọ́run. not jẹ́ kí n able rí to ìwà see the láàyè blessings Ọlọ́run. of the Ìfarahàn Lord. ẹ̀ bíi Àti ti àtẹ̀yìnwá. ìfarahàn All is revelation of Ẹ̀mí the mímọ́. old like the Bóyá old. Ẹ̀mí bọ̀, mímọ́. Holy bóyá bọ̀ fún Bóyá iná jẹ, bọ̀, bóyá iná bọ̀, jẹ, bọ̀ fún iná jẹ, ọjẹ́, bóyá bọ̀, fún iná bọ̀ jẹ, fún iná jẹ. bọ̀ Gbogbo fún àgọ̀ àti iná jẹ. ìbòjú Sátánì. Gbogbo àgọ̀ All the àti sins of ìbòjú Satan. Sátánì. Wà láàyè Tí ò jẹ́ Ọlọ́run rí wọn, tí ò see jẹ́ rí bíi wà ti láàyè àtẹ̀yìnwá. the Ọlọ́run. presence of Ẹ̀mí God. mímọ́ bọ̀, Nígbà bọ̀ fún iná jẹ. Lord, Ẹ̀mí Àgọ̀ bẹ́ẹ̀. mímọ́ bọ̀. Ìgbà Lord, tó Lord, Olúwa, Lord, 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 kí Lord, lè Lord, rí. Lord, Lord. Láti àkókò yìí lọ, Láti And àkókò henceforth, yìí mo lọ. fẹ́ bẹ̀rẹ̀ sí ní ìran tọ̀run. I Mo want fẹ́ to bẹ̀rẹ̀ begin sí to see ní the Olúwa, evidence. làmì lójú báyìí, làmì lójú báyìí, làmì lójú báyìí. Ìran ìjìnlẹ̀ tí ọ̀run. Ìran ìjìnlẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní the ìran. deepness of heaven. Ìran ìrìn àjò ayé Ìran ìgbéni ìrìn ayé. àjò To me. Ìran ìrìn àjò ayé Journey ìgbéni of ayé. my day. Ayé Journey of ìgbàlè. sleep. Mo Journey fẹ́ of my bẹ̀rẹ̀ life. sí Journey of my life. Làmì lójú. Olúwa Open làmì my lójú. eyes and Làmì let me Olúwa continue to láti see lè rí. Ìran tí wọ́n fi rí ṣe tó gbé mi lọ́wọ́ ṣe. vision that because Ìpè of tó the pè mí máa fi rí ṣe tó what gbé you mi have lọ́wọ́ given ṣe. unto my Ọ̀rọ̀ hand. náà dà. What have you given unto me? Làmì lójú. Làmì lójú. Láti Open fi my ṣe. eyes. Open my Làmì eyes. eyes. Open my Kí n eyes. dáwọ́ Open my sọ. eyes. Ó ní wàá Lójú àní ẹ̀. òye kí n bẹ̀rẹ̀ sí ní rí Let me ìran. continue to see Ó those kó visions. dára. The good Nípa things aya mi, nípa ọmọ mi, nípa ìpè mi, nípa iṣẹ́ mi, nípa ara mi, nípa ẹbí mi, nípa àwọn ènìyàn mọ́ ò. Làmì lójú láti sinú. Open my eyes. Kí n lè bẹ̀rẹ̀ sí rí For ìsọjí you to see the good things. Ìsìn ayé mọ́ ìzọ̀. The people that I meet. In the name of Jesus. Amen. Amen. Ìran ibi nípasẹ̀ mi. Ìran Even ibi the bad vision nípasẹ̀. Èsì concerning àrísí mi tí a sọ nípa mi. bad vision Ìran concerning me, Ìran ibi sí àyà mi, concerning my Ìran ibi sí wife. ọkọ mi, sáwọn ọmọ Concerning mi, my ọmọ family. ọmọ ayé ọmọ Kò ní ọmọ. All the ṣẹ́ bad lórúkọ vision Jésù. will Ṣẹ́ not come Kò to ní lórúkọ ṣẹ́ reality. lórúkọ Kò Jésù. ní In ṣẹ́ the name lórúkọ of Jésù. Jesus, it Kò will ní not ṣẹ́ come to Lórúkọ reality. Jésù tí a fi wá. It will not Gbogbo come to ẹkún máa reality. wọlẹ̀. Gbogbo All ìran ibi. the bad vision Gbogbo ìran ibi ìránṣẹ́. Sí èmi sẹ́yẹ sọ́mọ mi. Concerning Sí my iṣẹ́ wife. ìránṣẹ́ mi sẹ́yẹ mi sílẹ̀ mi. Ọ̀rọ̀ jáde àṣẹ kò ní ṣẹ́ o. Kò ní ṣẹ́ o. Lónìí kò ní ṣẹ́. Lónìí kò ní ṣẹ́.
In the name of Jesus. lọ́dún kò ní ṣẹ́. It Tí will not come òòrùn to ayé pass. wa máa wọ̀. In the end of Ọ̀nà the bí ò day, ní ṣẹ́ nípa all the Bible will not come to reality. Bú àdúrà In the nípa name Jésù. of Jesus. Finally, ìran ilé mi. Even my good vision. Sí ayé mi fúnra mi. tí ayé Sí àyà mi. Èsì mo ṣe àmọ́ mi. tí Ayé bí ayé pọ̀. Fàyè múṣẹ́ gbà. Fàyè múṣẹ́ gbà. Olúwa fàyè múṣẹ́ gbà. Fàyè múṣẹ́ gbà. Ìran tí mo ṣe yé mi. Èsì mo ṣe àyà mi sáwọn mi. Èsì mo ṣe sáwọn mi. Èsì mo ṣe àwọn ènìyàn mi ní. Àwọn ìṣẹ́pọ̀ àti àwọn ènìyàn tó jẹ́ òṣèlú pọ̀. Olúwa fàyè múṣẹ́ gbà. Fàyè múṣẹ́ gbà. Àwọn tó rán mi sí. Ọ̀nà rẹ̀ tí mo rí sí wọn. Ọlọ́run Abraham sábà leader sent me. Fàyè múṣẹ́ gbà. Fàyè múṣẹ́ gbà. Fàyè múṣẹ́ gbà. Kú àdúrà lórúkọ Jésù. Olúwa ní àdúrà. Ẹ kú ojú náà fún ṣeréṣeré. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe. Ohun tí mo ṣe tí mo fi wọ̀ ọ́ níwà. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ ló bẹ̀. Ogun ẹ̀mí láyé fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí láyé fún Júdásì o. Júdásì fètì ẹ̀ kókun so. Ogun ẹ̀mí láyé fún Géhásì o. Géhásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe. Ohun tí mo ṣe tí mo fi wọ̀ ọ́ níwà. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ ló bẹ̀. Kámẹ́rámà ni Bólú àti fẹ́. Amen. Ọlọ́run tó láàmú mi. Pastor Dr. Mrs. Margaret olúwarẹ̀mílẹ̀ pàápàá àjọ ń ṣe ni o ẹni wà mẹ́tì mi ni wáyé ti báyìí. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Másọkúnmọ́. Jésù Ọlọ́run Másọkúnmọ́ ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.